We thank you for the testimonies. Adúpẹ́ fún àwọn ẹ̀rí. We thank you for keeping us safe up to today. Adúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run lẹ pa wá mọ́ títí di òní yìí. We thank you for the blood covenant. Adúpẹ́ fún májẹ̀mú ẹ̀jẹ̀. And now you have been keeping us. Tẹ́ fi ń pa wá mọ́. Set our thanks in the mighty name of Jesus. Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù. We are going into sermon now. À ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí. Want you God to minister unto us in the mighty name of Jesus. Kíkẹ́ ẹ̀yin Ọlọ́run kẹ́ wá kọ sí wa lórúkọ Jésù. Coming today will not be in vain in the mighty name of Jesus. Wíwá wa lónìí kò ní já sásán lórúkọ Jésù. Bless us in Jesus' name. Wíwá lórúkọ Jésù. In Jesus' name we are praying. Praise the Lord. Okay, hallelujah. We thank God for an opportunity to be here this morning. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tá a tún ní láti wà níbí láàárọ̀ yìí. And we thank the man of God for giving us the grace, the opportunity to minister before the church of God. Adúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run náà tó fún wa láǹfààní láti sọ̀rọ̀ níwájú ìjọ Ọlọ́run. We might not be moving around the same way he moves around, but we believe in God that will be blessed this morning in Jesus' name. Nǹkan tí wọ́n ń sọ ni wípé ó lè má rí bó ṣe máa rí tẹ́lẹ̀ ọ̀sẹ̀ wọ́n tẹ́ bá ti gba orúkọ Ọlọ́run gbọ́ àdẹni ìbùkún láàárọ̀ yìí. Our topic this morning is restoration of the kingdom of God. Ìdápadà ìjọba Ọlọ́run. Restoration of the kingdom of God. Ìdápadà ìjọba Ọlọ́run. You like and call it restoration of the kingdom. Tàbá sì fẹ́ a lè pè é ní dídápadà ìjọba. Or restoration of dominion. Bí dídápadà ìjọba náà ni àbí ìjẹgàba. The text is from the book of Daniel chapter 2. Láti ní ìwé Daniel orí kejì. We read verse 44. Láti ẹsẹ̀ ìkẹrìnlélógójì. Ní ọjọ́ àwọn ọba wọ̀nyí. In the days of this king. Bí Ọlọ́run yóò gbé ìjọba kan kalẹ̀. In the days of this king, the God of heaven will set up a kingdom. Èyí tí a kì yóò lè parun títí láé. Which shall never be destroyed. A kì yóò sì fi ìjọba náà lé orílẹ̀-èdè mìíràn lọ́wọ́. And the kingdom shall not be left to other people. Yóò sì fọ́ túútúú. It shall break in pieces. Yóò sì pa gbogbo ìjọba wọ̀nyí run. And consume all these kingdoms. Ṣùgbọ́n àwọn ò dúró títí láéláé. And shall stand forever. Amen. Amen. Please read from a simpler version of the Bible. Daniel 2:44. In the days of those kings, the God of heaven will set up a kingdom which will never be destroyed, and that kingdom will not be left for another people. It will crush and put an end to all these kingdoms, but it will itself endure forever. Amen. Amen. That is this song. Gbogbo tó ń jọba nínú ayé mi o. Tọ́lọ́run ò fi ìjọba tó ń pera rẹ̀ lọ́ba tó ní lẹ́yìn Ọlọ́run ṣe bóun ló kàn. Ẹ̀mí mímọ́ lóye káyé ṣe bí ọba. After today, Lẹ́yìn òní. after this hour, Lẹ́yìn wákàtí yìí. nothing will reign over us in Jesus' name. Àwọn lórúkọ Jésù. Man, nature, spirit. Ìbá jẹ́ ènìyàn. Nothing will reign over us again in Jesus' name. Ìbá jẹ́ ènìyàn. Ẹ̀dá àbí ẹ̀mí èyíkéyìí ò ní jọba lórí wa mọ́ lórúkọ Jésù. We need to start by explaining this verse itself, and we can't explain it without reading verse 32 to 35. A bẹ̀rẹ̀ ní títúmọ̀ ẹsẹ̀ yìí ṣùgbọ́n àrùsà ka ẹsẹ̀ ìkarùndínlógójì ká fi túmọ̀ ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. Èyí ni ère náà. Orí rẹ̀ jẹ́ wúrà dáradára. The head of the statue was made of pure gold. Àyà àti apá rẹ̀ jẹ́ fàdákà. Its chest and arms of silver. Inú àti ẹ̀gbẹ́ rẹ̀ jẹ́ idẹ. Its belly and thighs of bronze. Itan rẹ̀ jẹ́ irin. Its legs of iron. Ẹsẹ̀ rẹ̀ sì jẹ́ apá kan irin, apá kan amọ̀. Its feet partly of iron and partly of baked clay. Ìwọ ni títí òkúta kan fi wá láìsí ọwọ́. While you were watching, a rock was cut out, not a human hand. Ó sì kọlu ère náà lẹ́sẹ̀ rẹ̀. It struck the statue on its feet. Tí í ṣe ti irin àti amọ̀. Of iron and clay. Ó sì fọ́ wọn túútúú. Smashed them. Nígbà náà ni ó sì fọ́ irin. Then the iron, the clay, amọ̀
idẹ, fàdákà, the silver, àti wúrà tútù. and the gold were broken to pieces Ó sì dàbí ìyàngbò ìpakà nígbà ẹ̀rùn. at the same time and became like chaff on a threshing floor in the summer. Afẹ́fẹ́ sì gbá wọn lọ. The wind swept them away Tí a kò sì rí ibi kan fún wọn mọ́. without leaving a trace. Òkúta tí ó sì fọ́ ère náà sì di òkè ńlá. But the rock that struck the statue became a huge mountain Ó sì kún gbogbo ayé. and filled the whole earth. Praise the Lord. Hallelujah. In verse 34, ní ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. you watched while a stone was cut out without hands. tí ó ń wo òkúta tí ó ń bọ̀ láìsí ọwọ́ yìí. And this stone is Jesus Christ. Òkúta yìí sì ni Jésù. His birth was not natural. Ìbí rẹ̀ ìṣe lásán. It was cut out without hands. Ó wá láìsí ọwọ́. And it struck the image. Ó sì bá ère yìí. This is the story. Ìtàn náà ni. Nebuchadnezzar had a dream. Ọba Nebukadnesari ní lálàá kan. And when he woke up, he couldn't even remember the dream. Nígbà tó jí kò tiẹ̀ rántí àlá òun gan mọ́. Not talk of the interpretation of the Ká má dream. tiẹ̀ tí ìwà sọ sí túmọ̀ rẹ̀. But Daniel was able to tell him the dream and the interpretation. Ṣùgbọ́n Ọlọ́run Dáníẹ́lì lọ́wọ́ láti sọ àlá náà fún àti ìtumọ̀ rẹ̀ pẹ̀lú. And the whole verse in chapter 2 stated the dream. Gbogbo oríkejì yìí ló sọ̀rọ̀ nípa àlá náà. But where we are really dealing with today is how the stone cut out without hands Ṣùgbọ́n ibi tá à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí gan ni òkúta tí ò sí ọwọ́ yìí. destroyed all the kingdoms. Bó ṣe bà gbogbo ìjọba yìí jẹ́. Now, the kingdoms explained here, Àwọn ìjọba kan ṣàlàyé. that of gold, silver, iron mixed with clay. Ìwúrà, idẹ, irinmọ́, odò. We've all known that the first is the Babylonian kingdom, that's the gold. A mọ̀ pé àkọ́kọ́ nínú wọn ni ìjọba ti Bábílónì. We have the Greeks, we have we have the Media Persia, the Greeks, then the last kingdom before Jesus came, that's the Roman kingdom. Gbogbo àwọn ìjọba tó ń dárúkọ yìí àti Róòmù èyí tó kẹ́yìn tí Jésù ti dé. Jesus is the stone cut out without hands, Jésù ni òkúta tí a rí tí tó ń jù láìsí ọwọ́ which they yìí. were expecting to put an end to Roman government, Tí wọ́n ń rò tí wọ́n ń fẹ́ pé ó fi òpin sí ìjọba Róòmù. and not really the government of the world. Kì í ṣe ìjọba gbogbo ayé. They were expecting him to come, Wọ́n retí rẹ̀ kó wá. put an end to Roman government, Kó fi òpin sí ìjọba àwọn Róòmù. not necessarily put an end to the reign of the kingdom of darkness on the earth. Kì í ṣe pé kó kú wá fi ìjọba sí ìjọba fi òpin sí ìjọba òkùnkùn nínú ayé. Now, these verses of two interpretations, though we were dealing with only one part of it this morning, Ìtumọ̀ méjìlá ni fún ẹsẹ̀ tá à ń kà yìí bó tilẹ̀ jẹ́ pé ẹyọ kan la fẹ́ wò nínú ìtumọ̀ yìí. the one we'll not be dealing with is the eternal reign of the Son of God. Èyí tá à ní wò ni ìjọba ayérayé ti ọmọ Ọlọ́run. But the one we discussed this morning is how the stone cut out without hands destroyed all the kingdoms. Èyí tá a fẹ́ wò láàárọ̀ yìí ni òkúta tí a tán jù láìsí ọwọ́ yìí bó ṣe bà gbogbo ìjọba yìí jẹ́. How he destroyed it through coming to the world as a lamb, Bó ṣe bà á jẹ́ ní pípa wíwá sí ayé rẹ̀ bí ọ̀dọ́ àgùntàn. slain before the beginning, before the foundation of the world. Tí a pa ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. And how he restored kingdom to us. Bó sì ṣe wá gba ìjọba fún wa. How he restored dominion to us. Bó ṣe gba ìjẹgàba fún wa. Because you need to reign with him here A nílò láti bá a jọba níbí. before you can reign with him eternally. Kó o tó lè bá a jọba ní ayérayé. Let's start Psalm 29 verse 36. Orin Dáfídì orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀. Psalm 89 verse 36, I'm sorry. Orin 89 verse Dáfídì 36. orí kọkàndínláàádọ́rùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlógójì rẹ̀. Irú ọmọ rẹ̀ yóò dúró títí láéláé, àti ìtẹ́ rẹ̀ bí òòrùn níwájú mi. His offspring shall endure forever, and his throne shall continue as the sun before me. Continue, please. I'll start from 7 too. A ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ láéláé bí òṣùpá, It shall be established forever like the moon, àti bí ẹlẹ́rìí òtítọ́ lé ọ̀run. and the witness in the sky is faithful. That's the Jesus kingdom. Ìjọba Jésù Kristi nìyí. God himself has sworn to David Ọlọ́run fúnra ara rẹ̀ ó ti búra fún Dáfídì. that his son, that he will never lack his son on his throne. Pé a kì yóò fẹ́ ọmọ rẹ̀ kan kù
lórí ìjọba rẹ̀ lórí ìtẹ́. Let's read verse 20 of Psalm 89. Ẹsẹ̀ ogún ibi tá à ń kà yìí. Èmi ti rí Dáfídì ìránṣẹ́ mi. Òróró mímọ́ ni mo ta sí ilé orí. Nípasẹ̀ ẹni tí a ó fi ọwọ́ mi múlẹ̀. Apá mi pẹ̀lú yóò máa mú ilé ara le. I have found David my servant. With my holy oil I have anointed him. With whom my hand will be established. My arm also will strengthen him. Praise the Lord. Hallelujah. Now, how this will happen, they don't understand. Ṣùgbọ́n bí nǹkan yìí á ti ṣẹlẹ̀, òye rẹ̀ ò yé wọn. Because even if the kings of this world have known, Láti pé àwọn ọba ayé yìí ti mọ̀. they would not have done what? Kí ni wọn ìbá ti ṣe? They would not have crucified the Son of Glory. Wọn kì í bá ti kan ọba ògo mọ́ àgbélé. If they had known how he will restore kingdom back to man. Tó bá jẹ́ kí wọ́n mọ bó ṣe máa gba ìjọba fún ènìyàn padà. Even if the Israelites had known how the kingdom will be restored back to man, Ìbá tiẹ̀ ṣe pé àwọn ọmọ Ísírẹ́lì gan wọ́n mọ bí a ti fẹ́ dá ìjọba yìí padà fún ènìyàn. they might not have crucified him. Wọn kì í bá ti kẹ́gàn rẹ̀. Now, this is the paradox. Bí òwe lélẹ́yìí, bí àfiwé. It's like an opposite of each other. Bí nǹkan méjì tó kọjú síra wọn. Jesus is coming as the glorified king, Jésù ń bọ̀ gẹ́gẹ́ bí ọba tí a ṣe lógo. and is coming as the slain lamb. Ó sì ń bọ̀ gẹ́gẹ́ bí àgùntàn Now, tí a pa. now everybody back then were looking up unto him as the king to come. Nígbà yẹn gbogbo wọn ló ń wù ú pé ọba wa ló dé yìí. Because the prophecies have even fulfilled it that is the king to come. Àwọn àsọtẹ́lẹ̀ ti wà pé òun lọ́ba tó ń The bọ̀. prophecy of Daniel 2 show that he will come when the Roman government is ready and is coming to take government from the Roman government. Àsọtẹ́lẹ̀ nínú ìwé Dáníẹ́lì orí kejì táwọn wò yìí gan ó ti sọ pé ní àkókò ìjọba Róòmù ló ń bọ̀ láàdé láti wá gba ìjọba lọ́wọ́ àwọn ìjọba Róòmù yìí. Let's start by reading Isaiah chapter 52. Ẹ jẹ́ ká wo ìwé Àsáyà orí kejìléláàádọ́ta Isaiah 52 verse 13. ẹsẹ̀ ìkẹta. You want to see him as the king to come. A fẹ́ rí gẹ́gẹ́ bí ọba tó ń bọ̀. Kíyèsí, ìránṣẹ́ mi yóò fi òye bá ni lò. My servant will act wisely. A ó gbé e ga, he will be raised. A ó sì gbé e lékè, And lifted up òun ó sì ga gidigidi. and highly exalted. He shall be exalted, extolled, and be very high. À á gbé e ga gidigidi. So immediately he came, they were expecting that he will be extolled. Nígbà tó dé gbogbo wọn ti ń wò pé ẹni gíga ẹni. They were expecting that he will be that king that will deliver them. Pé ọba ńlá kan tó ń bọ̀ wá gbà wọ́n ni. Zechariah 9 verse 9. Ìwé Sẹ̀káráyà orí kẹsàn-án ẹsẹ̀ This was even fulfilled with the triumphant entry of Jesus Christ into Jerusalem. Ìbí yìí ní ìmúṣẹ bí Jésù ṣe wọ Jerúsálẹ́mù pẹ̀lú ògo. He entered as the king to come. Ó wọ ọbẹ̀ gẹ́gẹ́ bí ọba tí wọ́n ti ń retí. Yọ̀ gidigidi, Rejoice. ìwọ ọmọbìnrin Síónì. Uh-huh. Hó, ìwọ ọmọbìnrin Jerúsálẹ́mù. Kíyèsí, ọba rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Your king is coming to you. Òdodo ni òun sì ní ìgbàlà. Ó ní ìrẹ̀lẹ̀, ó sì ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, àní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Rejoice greatly, O daughter of Zion. Shout aloud, O daughter of Jerusalem. Behold, your king comes to you. He is uncompromisingly just and having salvation, triumph, and victorious, patient, meek, lowly, and riding on a donkey, upon a colt, the foal of a donkey. But this can be fulfilled Ṣùgbọ́n eléyìí ò lè ní ìmúṣẹ. without what I believe we've all known in this church. Láì sí ìmúṣẹ ohun tí mo gbàgbọ́ pé gbogbo wa mọ̀ nínú ìjọ yìí. Aṣọ ti yà Kristi Talking about the suffering of Christ àti ògo tí. and the glory that will follow. But they were expecting the glory to manifest immediately, Ṣùgbọ́n àwọn ń retí kí ògo yìí kó farahàn lẹ́sẹ̀kẹsẹ̀. not the suffering. Kì í ṣe ìjìyà. But he must suffer Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jìyà. for us to reclaim the kingdom. Ká tó lè gba ìjọba náà. Let's read the prophecy about his suffering. Isaiah 3 verse 1. Ìwé Àìsáyà orí kẹtàléláàádọ́ta ẹsẹ̀ ìkíní ká wo ìjìyà rẹ̀ níbẹ̀. Isaiah 3 verse 1. Ìwé Àìsáyà orí kẹtàléláàádọ́ta ẹsẹ̀ ìkíní bẹ̀rẹ̀. Ta ni ó ti gba ìyẹn wa gbọ́? Who has believed, trusted in, relied upon, and turned to him to a message, Tálẹ̀ fífi apá Olúwa hàn fún. and to whom has the hand of the Lord be disposed? Nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jọ̀lẹ́ ohun ọ̀gbìn. Verse 2. Akẹ́gàn rẹ̀, He was despised a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn. and rejected and forsaken by men, Ẹni ìkáàánú tó sì mọ ìbìnújẹ́. a man of sorrows and pains, acquainted with grief and sickness. Ó sì dàbí ẹni pé
pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. And like one from whom men hide their faces, Akẹ́gàn rẹ̀ àwa kò sì kà á sí. he was despised, and we did not appreciate his words or have any esteem for him. Lóòótọ́ ti ru ìbìnújẹ́ wa. Surely he has borne our grief, sicknesses, Surely he has borne our grief. Let's say it out louder. Surely he has borne our grief. Kí ló ṣe fún wa? Ó ru ìbìnújẹ́ wa. Confess it. Kí a lè jẹ́wọ́ rẹ̀. He has borne my grief. He has borne my ìbìnújẹ́ mi. I will no more bear grief again. Mi ò ní rí ìbànújẹ́ mọ́. An end has come to grief in my Mi ò life. ní dé ìbànújẹ́ nínú I will ayé not experience grief again. mi ò ní rí ìbànújẹ́ mọ́. Ẹ já sọ́dọ̀ àdúrà. Let us pray. Can we confess it louder? Kí a lè jẹ́wọ́ rẹ̀. Or can we start off and confess it? Àbí ká ó kú dìde gan ká jẹ́wọ́ rẹ̀. Ó ti rí ìbànújẹ́, he bore it once and for all. Ṣé ó ti rù ú lẹ́ẹ̀kan ṣoṣo? And I will no more bear it. Mi ò ní rù ú mọ́. Let's proclaim it in the mighty name of Jesus. In Jesus' name we are praying. Ní orúkọ ní àgbàdúrà. Let's have a seat. Ẹ jẹ́ ká jókòó. I believe it would be very good if we can read these verses together in Yoruba so that we can proclaim it upon ourselves. Ìbá ti dára tó bá jẹ́ pé gbogbo wa lè ka ibi yìí papọ̀ ní èdè Yorùbá ká lè jẹ́wọ́ rẹ̀ fúnra wa. So the person reading will be reading and will be following her. Ẹni tó ń kà á máa tẹ̀lé. Lóòótọ́ ti ru ìbìnújẹ́ wa. Ẹ má bínú. That's the word. It's not why again. With your mouth you confess what you want this morning. Pé nǹkan tá a fẹ́ ẹnu ara wa láti jẹ́wọ́ rẹ̀ láàárọ̀. So lóòótọ́ ti ru Ìbìnújẹ́ mi. Lóòótọ́ ti ru ìbìnújẹ́ mi. Lóòótọ́ ti ru ìbìnújẹ́ mi. Ó sì gbé ìkáàánú mi lọ. Àní bá mi káàánú mọ́. No more sorrow. Kò sí ìbànújẹ́ mọ́. Continue please. Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá ilé ọgbẹ́ nítorí ìrékọjá wa. Let's say it out loud. Ṣùgbọ́n a sá ilé ọgbẹ́ nítorí ìrékọjá mi. A pa ilé ara nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà mi sì wà lára rẹ̀. Àti nípa ìná rẹ̀ ni a fi mú mi lára dá. All sickness go in Jesus' name. Gbogbo àìsàn kó máa di By stripes I am healed. Nípa ìná rẹ̀ ni a mú mi lára dá. Ẹ jẹ́ ká jẹ́wọ́ rẹ̀. Nípa ìná rẹ̀ mú lára dá. By stripes I'm Yóò ní healed. jẹ́ àkókò níbi ìlà rẹ̀. I will not go home. Sicknesses disappear in the mighty name of Jesus. Kí àìsàn kó máa pòórá lórúkọ Jésù. Èyí sọ àṣọ kó máa gbẹ. Every source of sickness be dry up. Nípa ìná rẹ̀ la mú lára dá. By his stripes I'm healed. Ìnà àlàáfíà mi ń bẹ lára rẹ̀. The stripe of my peace is on him. Peace unto me, peace unto my body, peace unto my bones, peace in my family, in the mighty name of Jesus. In Jesus' name we have proclaimed. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Verse 6. Gbogbo wa ti ṣìnà kirikiri bí àgùntàn. Olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀. A jẹ ẹ́ ní ìyà, a sì pọ́n ẹ lójú, ṣùgbọ́n òun kò yá ẹnu rẹ̀. Let's go to verse 8. A mú un jáde láti ibi ìhámọ́ òun ìdájọ́. Lórúkọ Jésù. No more be in prison. I no more go into any prison again. Mi ò ní wọ ẹ̀bì ìhámọ́. Prison of sin, prison of darkness, prison of darkness. Ìhámọ́ ẹ̀gún. I will no more go into prison again. Mi ò ní wọnú ẹ̀wọ̀n ìhámọ́ mọ́ lórúkọ Jésù. Mi ò ní wọnú ìhámọ́ mọ́ o. I will no more be in prison. Ohunkóhun lè há mi mọ́. Nothing will imprison me. In Jesus' name we have prayed. Ní orúkọ Jésù ni a Verse 10. gbàdúrà. Verse 10. Ṣùgbọ́n wo Olúwa láti pa á lára. Ó ti fi sínú ìbànújẹ́. Mi ò ní wọnú ìbànújẹ́ mọ́sẹ́. Continue please. Nígbà tí wọ́n fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀, yóò rí irú ọmọ rẹ̀, yóò mú ọjọ́ rẹ̀ gùn, ìfẹ́ Olúwa yóò ṣẹlẹ̀ ọwọ́ rẹ̀, yóò rí nínú èso làálàá ọkàn rẹ̀, yóò sì tẹ́ ilé ọrùn. Nípa ìmọ̀ rẹ̀ ni ìránṣẹ́ mi olódodo yóò dá ọ̀pọ̀lọpọ̀ láre, nítorí yóò wà ìṣedéédéé wọn wọ́n ni. Nítorí náà, èmi ó fún ní ìpín pẹ̀lú àwọn ẹni ńlá, yóò sì bá àwọn alágbára pín ìkógun. Màá bá àwọn alágbára pín ìkógun. By Paul with men of war. Màá bá àwọn alágbára pín. I will devise Paul with men of war.
nítorí ó ti Praise the Lord. Okay, hallelujah. Dáfídì fi kalẹ̀. He went for a war, for a battle, Dáfídì lọ ojú ogun. and when he came back, Nígbà tó padà dé, you have to share the spoil. ó wá pín ìkógun tó kó. And those that were at home said no. Àwọn kan lára àwọn tó ń jọ lọ That ní went rárá. with him, I'm sorry. Àwọn kan lára àwọn tó ń jọ lọ wọ́n ní bẹ́ẹ̀ kọ́. Only we that went, we Ṣé shared the àwọn tá spoil. a lọ láàpín ìkógun? Only we that went for the battle. Àwa tá a lọ sí ojú ogun nìkan Well, láàpín he ìkógun. said he's laying it down, that those at home too will do what? Ó lóun fi lélẹ̀ yìí pé àwọn tó wà nílé náà wọ́n á pín ogun bí ìkógun. Equally. It's equal. It's equal. Pé bákan náà ni wọ́n ṣe pín. The truth is we were in his loins when he went to the battle. Ṣé ẹ má gbàgbé pé a wà nínú rẹ̀ nígbà tó. We were not there. We were not there on that day. Àti ní lójú ogun lọ́jọ́ 1,000 years ago when he went to the battle. Ẹgbẹ̀rún méjì ọdún sẹ́yìn nígbà tó lọ jagun When he delivered us. nígbà tó gbà wá. But we will share in the spoils. Ṣùgbọ́n àpín nínú ìkógun rẹ̀. Equally. Bákan náà. Let us declare it the mighty name Ẹ of jẹ́ ká Jesus. jẹ́wọ́ rẹ̀. Àjùmọ̀ àpín ìkógun yìí ni. We will share the spoil. We will share in the spoils equally in the mighty Ṣé name àjọ̀bá of ṣe Jesus. pín ìkógun ni? In Jesus' name we have prayed. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. So let's continue. Luke 24. We want to read verse 26 and 27 alone. We don't want to go through the verses. Ìwé Lúùkù orí kẹrìnlélógún. We want to buttress it A kò fẹ́ fìdí ohun tí à ń sọ múlẹ̀ ni o. that this Christ must first suffer Pé Jésù yìí ó ní láti kọ́kọ́ jìyà for us to get that dominion. ká tó lè gba òmìnira yìí. For us to receive the kingdom, Láti gba ìjọba he yìí. must first suffer. Ó ní láti kọ́kọ́ jìyà. Luke 24, Ìwé Lúùkù orí kẹrìnlélógún. verse 26. kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí Kẹrìndínlọ́gbọ̀n. kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. Maybe we should just do a short narration of this verse. Bóyá ká kàn sọ ní kúkúrú ẹsẹ̀ yìí ohun tó ṣẹlẹ̀ níbi ẹsẹ̀ yìí. It was after his resurrection. Lẹ́yìn àjíǹde rẹ̀. Some disciples were confused, Àwọn ojú àwọn ọmọ ẹ̀yìn kan dàrú. and even this will lead us to the second part of the lecture where I said everybody was expecting the kingdom of Israel. Bóyá eléyìí gan tún gbé wa débi tí mo ní ànífọ̀ ọkàn ní gbogbo ènìyàn ló retí ìjọba Ísírẹ́lì. That's the second part of the lecture. Abala kejì ẹ̀kọ́ yìí. Everybody was expecting the kingdom of Israel, Gbogbo ènìyàn ló retí ìjọba ìdápadà free from Roman kingdom, tó ti dòmìnira lọ́wọ́ ìjọba Róòmù. and not the kingdom of God. Kì í ṣe ìjọba Ọlọ́run gan-an retí. Nobody was expecting the kingdom of God, Kò sẹ́ni tó ń retí ìjọba Ọlọ́run. but they were expecting a kingdom. Ṣùgbọ́n wọ́n retí ìjọba kan. But it's the kingdom that will be for us, Israelites. Ṣùgbọ́n ìjọba But tá a then, jẹ́ fún àwọn Israelites. Ísírẹ́lì àwọn ọmọ Ísírẹ́lì nígbà náà. Nobody was considering the Gentiles. Kò sẹ́ni tó ti ẹ̀rọnú àwọn akẹfìrí. So in this Luke 24, Nínú ìwé Lúùkù orí kẹrìnlélógún yìí, they were having a conversation wọ́n wá ní àyè ìtàkùrọ̀ wọ́n jọ ń sọ̀rọ̀ on the road to Emmaus lójú ọ̀nà Sémọ́sì from verse 13. láti ẹsẹ̀ ìkẹtàlá níbẹ̀. And they talk together all these things. Wọ́n which sọ have àwọn ọ̀rọ̀ happened. wọ̀nyí papọ̀ ohun tó ti ṣẹlẹ̀. While they conversed and reasoned, Nígbà tó ń ronú papọ̀ tó ń sọ̀rọ̀ then papọ̀, Jesus drew near Jésù súnmọ́ wọn. and went with them. Ó wá lọ sọ́dọ̀ wọn. But their eyes were restrained Ojú wọn lé and did not know him. wọn mọ́. As long as we sit down discussing just the earthly ministry of Jesus Christ, Tá a bá jókòó tá à ń sọ̀rọ̀ tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jésù wá ṣe láyé là ń sọ. our eyes will be restrained. Ojú ọ̀rẹ́ bí ìgbà tójú ènìyàn bá sọ̀tún ló máa jẹ́. We will never know Jesus. Ànímọ̀ Jésù. Tó bá jẹ́ pé bó ṣe kẹ́kẹ́kẹ́ wọnú Jerusalem là ń sọ. If we are to consider how he rode her to Jerusalem, that is what we are talking about. Àbí bó ṣe fi ẹja àti àkàrà bọ́ àwọn ọmọ thousands. Or how he fed the disciples with cake and fish. If that's all we are discussing, Tó bá jẹ́ àwọn nǹkan tá a fẹ́ máa tàkùrọ̀sọ lé lórí nìyí. it's highly likely we will not know him. Ó wá ṣe é ṣe ká má dáhùn gan. We don't know what he really came to do. Ká má mọ ohun tó wá ṣe gan láyé. And he said to them, Ó wá sọ fún wọn. what kind of conversation is this? Kílẹ̀ yín sọ, kílẹ̀ Kílẹ̀ yín sọ gan. What are you saying? Then the one whose name was Cleopas, Cleopas lára ìkan náà àwọn méjèèjì. are you the only stranger in Jerusalem? Ó ní mo rò pé àjòjì nìwọ ní Jerusalem. Have you not known the things which happened in Ó Israel? mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. And Jesus was trying to
gave as if he doesn't understand what he was saying. Jésù náà wá ṣe bí ẹni pé àjòjì lòun ní In verse 19 he said, what things? ó wá béèrè lọ́wọ́ pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? He said, the things concerning, so they said to him, wọ́n wá sọ fún un. the things concerning Jesus of Nazareth, wọ́n ń pè nǹkan tó ní í ṣe pẹ̀lú Jésù ti who Násárẹ́tì. was a prophet, wòlíì mighty indeed, tó lágbára and lọ́pọ̀ what? nínú ọ̀rọ̀ Before God níwájú and Ọlọ́run all the people. àti níwájú ènìyàn And how the chief priests, àti bí olórí the àlùfáà rulers, àwọn adarí and how they killed him. bọ́n ṣe pa á. Verse 22, they now said, yes, and certain women of our company àwọn obìnrin kan lára wa who arrived at the tomb early, tí wọ́n débi sàré rẹ̀ láàárọ̀ they astonished us. wọ́n yà wá lẹ́nu. So how did they astonish us? bóun náà ṣe wá yà yín lẹ́nu. Were they not expecting Jesus to resurrect? So wọ́n ṣé àwọn ọmọ ẹ̀yìn ò retí pé kí Jésù jíǹde nígbà tó sọ pé nǹkan kan sọ yà wọ́n lẹ́nu. were they expecting to find his body there? ṣé wọ́n retí pé kó bá òkú rẹ̀ níbẹ̀ lẹ́yìn ìjọ́ kẹta ni. After I have told them that with many parables, ó sì ti sọ eléyìí fún wọn láì mọye nípasẹ̀ òwe. I have told them that this seed must be buried. pé a ní láti irúgbìn yìí a ní láti gbìn. This temple must be destroyed. a ní láti wó tẹ́ḿpìlì yìí. But they were still confused. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ojú wọn sì ń dàrú. And certain of those who were with us went to the tomb and found it just as the woman had said, àwọn kan nínú wa náà tún wá lọ nǹkan táwọn obìnrin yìí sọ náà ló tún mú wá. and did not see him. wọn ò rí níbẹ̀. Wọn ò rí Jésù. they can't find Jesus there. Jésù ò lè sí ní ibojì lọ́jọ́ kẹta. Jesus can't be in the grave on the third day. Because you can't find me there again. You can't just find me. bí ẹ lè rí mi níbẹ̀ mọ́. I've changed position. ipò mi ti yí padà. I've changed position. ipò mi ti yí padà. What of you? ìwọ ńkọ́. Àbí wọ́n ṣì lè bá yín lé. Can they meet you at home? We are told that Bro Richard always sing that song. Nílé. Mo ti bá Jésù lọ sóde. Àwa ńkọ́. Mo ti bá Jésù lọ sóde. Mo ti bá Jésù lọ sóde. Jésù délé kò bá mi nílé. Mo ti bá Jésù lọ sóde. And there's an instruction for the workers in this church that doesn't go for evangelism. wá gẹ́gẹ́ bí àṣẹ fún àwọn òṣìṣẹ́ tí ò kì í jáde tí ò kì í bá wa jáde nínú ìjọ yìí. Ṣé ká máa jáde? Let's try and be going now. Jáde wá ti ó mẹ́ẹ̀ o. Our evangelism is it will be not worthwhile. Yeah, and that's what we are known for. Ohun tá a sì mọ̀ wá mọ́ lélẹ́yìí. Àbí kí la what's more of a gospel church if we don't go out for evangelism? Kí ni ìtumọ̀ ìjọ oní ìrere nígbà tá a bá lọ wàásù ìrere ọ̀hún? And we have testimonies. Alẹ́ rí. Men of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. It's not likely we get there and we won't know what to say. Kò ṣeé ṣe ká jáde ká má mọ nǹkan tá a sọ. Àbó ṣeé ṣe. Is that possible? If you are saved, if you are truly saved. Tó o ti di ọmọ ìgbàlà ní tòótọ́. And any house you get to, you tell them how you are saved. Ilékilé tó o bá dé, bó jẹ́ ìjẹ́wọ́ ìgbàlà rẹ nìkan ló sọ níbẹ̀. I think that's enough. Ìyẹn náà tó. You don't need to. We are not saying you should go there and speak for 1 hour, like a preacher must do in this church. A sọ pé kó o lọ bẹ̀ kó o lọ lo wákàtí kan bí oníwàásù ó ṣe talk ṣe. for 1 hour. Ṣùgbọ́n oníwàásù ó lè sọ̀rọ̀ wákàtí kan. Although, if you are not used to it, it can be scary, Tí ò bá jẹ́ nǹkan tó mọ́ wa lára tẹ́lẹ̀ ó lè dẹ́rù bà wá But man of God lóòótọ́. can speak for 3 hours. Ìránṣẹ́ Ọlọ́run ó lè máa wàásù sẹ́nìkan fún dídí wákàtí mẹ́ta. But God will give us the grace to in Jesus' name. Ọlọ́run á fún àwa náà lórí ọ̀fẹ́ lórúkọ Jésù. But evangelism, we are not meant to go there and speak for 1 hour. Ìwàásù ìrere kì í ṣe pé ká lọ jókòó ti ẹnìkan fún wákàtí kan. We go there and tell them how we were saved. Ká kàn ṣàlàyé bá ìrírí ìgbàlà tiwa gan. It's God that saves. Ọlọ́run ló ń ṣiṣẹ́ ìgbàlà. Àbí ṣáwa lágbára wa ni. Are we the one who save ourselves? Ṣé tí wọ́n wá sísọ ló gbà wá ni? Is it the preacher, the person who preached to you that saves you? Even the person keep on pouring money to you, at a point, you might even stop coming. Even if the money still kept on coming. Kó tiẹ̀ jẹ́ pé ẹni yẹn kó máa fún ọ lówó ní gbogbo ìgbà tó bá tásìkò kan gbogbo nǹkan tiẹ̀ tó máa wá o lè pinnu pé ò wá mọ́. So, since we have testimony of salvation, Nígbà tá a ti ní ẹ̀rí ìgbàlà, please let's create time for evangelism. jẹ́ ká wáyé fún ìwàásù yìí. And God will help us in Jesus' Ọlọ́run name. á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Verse 65 of Luke 24.
ìkarùndínlọ́gbọ̀n orí kẹrìnlélógún yẹn. ó sì fún wọn pé ẹ̀yin tí òye kò yé tí ó sì yí bìlí àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́ kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. ó sì bẹ̀rẹ̀ láti Mósè. kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí. Ought not Christ to have suffered all these things kí ó sì wọnú. and enter into his glory. So these disciples, àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí. they were not expecting him to die. wọn ò retí pé kí Jésù kú. Not talk of him resurrecting. ká má tiẹ̀ ti bẹ̀ wá sọ ti àjíǹde rẹ̀. Let me give you examples. ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ láti lè fi eléyìí múlẹ̀. We've discussed those on the road to Emmaus. a ti sọ̀rọ̀ nípa àwọn tó ń lọ sí ọ̀nà ní Emmaus. Then the second set of people is the people of Israel. àwọn mìíràn tá a tún wò ní àwọn ọmọ Israẹli gan. They never expected him to die. wọn retí pé Jésù wá kú. They were thinking he will just come. pé a kọ̀ wá. We feed them. a máa bọ́ wọn. We take care of them. a máa tọ́jú wọn. It be like Awólọ́wọ̀ of Yorùbá. bí Awólọ́wọ̀ wa nígbà kan rí. You know, we were told that they went to UK and fought our independence. a gbọ́ pé ó lọ sí ìlú ọba ó lọ jà fún òmìnira wa. Though maybe we shouldn't have even taken the independence. bóyá kò tilẹ̀ yẹ ká ó kú òmìnira ọ̀hún gan. Because UK would have developed this country more than the way it is. bóyá àwọn ìlú ọba ìbá ti bá wa ṣe gbé ìlú yìí ga jù báyìí. But Israelites were expecting Jesus like Nnamdi Azikiwe. Which of them went to UK conference? ohun tí à ń sọ ni pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń retí kí Jésù kó wá bí àwọn olórí òṣèlú wa láyé That will now enter the Roman government. pé ó kọ̀ wọ ìjọba Róòmù. And demand for freedom. ó kọ̀ gba béèrè fún òmìnira wọn lọ́wọ́. Let my people go. tú àwọn ènìyàn mi sílẹ̀. To go and serve him. láti lè sùn ní. Like Moses. bí Mósè ṣe wí. No, they called him prophet. ṣe mọ̀ pé wòlíì náà kúkú pé. He is coming to deliver us. ó ń bọ̀ láti gbà wá ni. We don't want to stay on it too much. People of Israel, look at John 12 verse 34. ìwé Jòhánù orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. nítorí náà àwọn ìjọ ènìyàn dá lóhùn wípé àwa gbọ́ nínú òfin pé. Please let's listen to this one very well. ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ níbí. Kristi wà títí láéláé. sẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn. àwa gbọ́ nínú òfin. ìdíjí nínú ọlọ́. àwa gbọ́ nínú òfin pé Kristi wà títí láéláé. ìwọ́n á ṣe wípé a kò lè ṣàì má gbé ọmọ ènìyàn sókè ta ní ṣe ọmọ ènìyàn yìí. We know Jesus lives forever. àmọ́ ìpè Jésù tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó wà títí láyé. Jesus Christ is not expected to die at all. Jésù tiwa dá ń retí àkì ìṣẹ́ni tó lè kú. But you are here now, you are telling us that you will die. ṣùgbọ́n ìwọ wá ń sọ ìtàn fún wa báyìí pé wà á kú. And that when you are lifted up, pé tán bá ti gbé ọ you will draw all men to yourself. àwa fa àwọn ènìyàn sọ́dọ̀ rẹ̀. There are many verses to support it. I want us to give just one more example there. mo fẹ́ ká fi àpẹẹrẹ kan tì í. I want us to consider the disciples again in Acts àwọn 1 ọmọ verse. ènìyàn fúnra ara wọn ní ìṣe àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ kẹfà rẹ̀. Kí ni wọ́n sọ? nítorí náà nígbà tí wọ́n sì péjọ wọ́n bi í léèrè pé Olúwa láti ìgbà yìí lọ ìwọ á mú ìjọba padà fún Ísírẹ́lì bí? You can see the question they were asking Jesus. ẹ lè rí ìbéèrè tó ń béèrè lọ́wọ́ Jésù báyìí. Jésù jíǹde Jesus resurrected. láti gbà wá to save us. from the dominion of darkness. kó gbà wá lọ́wọ́ ìjọba agbára òkùnkùn. And he's telling them that, okay, I'm sending a comforter to you. ó sì sọ fún wọn pé òun á rán olùrànlọ́wọ́. That will make you feel, that will make you miss me too much. tí ò ní jẹ́ kẹ́ sàárò mi lọ́pọ̀lọpọ̀. But see what they were asking him here. ẹ wá wo nǹkan tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Please read again. nítorí náà nígbà tí wọ́n sì péjọ wọ́n bi í léèrè pé Olúwa láti ìgbà yìí lọ ìwọ á mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Will you at this time restore the kingdom to Israel? ṣé wàá dá ìjọba padà fún Ísírẹ́lì? This kingdom you are talking about, this kingdom you preached about, ìjọba tó ń sọ̀rọ̀ tó ń wàásù nípa rẹ̀ yìí. are you bringing it to Israel now? ṣé òun ló mú wá fún wa báyìí? Will Peter be the prime minister? ṣé Pétérù là jẹ́ olórí ìjọba? And who is the next to Peter? And John will be maybe the president. bóyá Jòhánù àwa jẹ́ igbákejì àti amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀. And James will be the minister of health. Jákọ́bù àwa jẹ́ alákòóso ti ètò ìlera. This will still be fulfilled. eléyìí á sì wá sí mi ṣe. And by God's grace, I will be in that government.
pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run máa wà nínú ìjọba tá à ń sọ yìí. Where the 12 apostles with the 12 pillars. Níbi tí àwọn àpọ́stélì 12 tán jẹ́ ọ̀wọ́n ìjọba náà. ọ̀wọ́n méjì. That's ọ̀wọ́n ìjọba náà. The pillar of the kingdom. But this is not what he came for. Kì í ṣe ohun tí Jésù wá fún eléyìí. He came to restore dominion to humankind. Ó wá láti gba ìjọba fún ènìyàn. Because humankind, we had dominion in the beginning. A ní ìjẹgàba ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé. Genesis 1 verse 26 and 27. Genesis 1 verse 26 and 27. Olúwa sì ń pé Ọlọ́run sì ń pé jẹ́ kí á dá ènìyàn ní àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa kí wọ́n kó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko wọ́n jọba. What are we meant to do? Kí ni nǹkan tọ́lọ́run dá wa fún? Ká jọba. We are meant to reign. Dá wa láti jọba. Verse 27 please. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀ ní àwòrán Ọlọ́run ló dá. God is the king over the whole universe. Ọlọ́run ló ń jọba ní gbogbo àgbáyé. And creating us in his image. Ó wá dá wa ní àwòrán ara rẹ̀. He is creating people to be kings. Ó dá wa gẹ́gẹ́ bí ọba. Maybe we are not sure. Bóyá kò dá wa lójú. If he said he created us in his image. Tó bá sọ wípé òun dá wa ní àwòrán ara òun. Does it really mean our face will be equal, will be the same? Tí ó wá jẹ́ pé bójú Ọlọ́run ṣe rí gan lójú wa ṣe rí. The dominion of his own dominion has been transferred to pé ìjọba ìjẹgàba rẹ̀ bó ṣe jẹ́ olórí tó jẹ́ ọba yìí ó ti gbé yẹn sínú wa. He proclaimed it in verse 26. Ó sọ eléyìí ní ẹsẹ̀ ìkẹrìndínlógún. And now confirming it in 27 that we are ìdí rẹ̀ múlẹ̀ ní ẹsẹ̀ ìkẹtàdínlọ́rùn pé bí tirẹ̀ gan la ṣe rí àwòrán rẹ̀. If you are not sure, Psalm 82 verse 6. Tí ò bá dá wa lójú, orin Dáfídì orí Psalm 82 verse 6. kejìlélọ́gọ́rin ẹsẹ̀ ìkẹfà. Psalm 82 verse. Orí kejìlélọ́gọ́rin ẹsẹ̀ ìkẹfà. Èmi ti wí pé Ọlọ́run lé ẹ̀yin. Who are you? Ọlọ́run. Kí ni wá o? Àwọn ọmọ ọ̀gá ògo sì ní gbogbo yín. Son of the Most High. But what's the other part? Please read the other part. Ṣùgbọ́n ẹ̀yin ó kú bí ènìyàn. Why they will die like mere men? Ẹ̀yin ó sì ṣubú bí ọ̀kan nínú àwọn ọmọ aládé. That's not my portion in Jesus' name. Ìyẹn ò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. So immediately men became subjected nígbà tá a tẹ̀lé ènìyàn bá to the dominion of sin, sábẹ́ ìjọba ẹ̀ṣẹ̀, to the dominion of curses, sábẹ́ ìjọba ẹ̀gún, power of darkness, sábẹ́ ìjọba agbára òkùnkùn. the act itself, ayé gan fúnra ẹ̀. This act itself. We became subjected to his dominion. Ayé òun gan fúnra rẹ̀ àtẹ̀rí rẹ̀ bá sí abẹ́ ìjọba rẹ̀. Romans 8 verse 20. Ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ Romans 8 20-23. Ẹsẹ̀ ìkejìlélógún sí kẹtàlélógún. Nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá lójúmọ̀ ń kérora tí ó sì ń rọbí pọ̀ títí di ìsinsìnyí kì í ṣe àwọn nìkan ṣùgbọ́n àwọn tìkára wa pẹ̀lú tí ó ní àkọ́so ẹ̀mí àní àwọn tìkára wa ń kérora nínú ara wa àwa ń dúró de ìsọdọmọ àní ìdáǹdè ara wa nítorí ìrètí tí a fi gbà wá là nítorí ìrètí ni a fi gbà wá là ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí nítorí ta ní ń retí ohun tí ó bá rí. Verse 20 alone, please. For the creation was rejected. Nítorí àtẹ̀rí ẹ̀dá bá fún asán kì í ṣe ìfẹ́ rẹ̀ ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ̀rí rẹ̀ bá ní ìrètí. We are subjected to futility. Bí àtẹ̀rí ẹ̀dá bá fún asán. Because man fell. Torí pé ènìyàn ṣubú. Because of the fall of man, we are subjected to futility. Nítorí ìṣubú ènìyàn la ṣe tẹ̀rí ènìyàn. We are subjected to powers of darkness. Àtẹ̀rí ìwé bá sábẹ́ àwọn agbára òkùnkùn. Like the testimony that was shared by our sister the other time. Bí ẹ̀rí arábìnrin wa lẹ́ẹ̀kan. Talking about people seeking after profits. Tó ń sọ nípa àwọn ènìyàn tó ń lé àwọn tó ń wá àwọn wòlíì kiri. That immediately the sister was delivered from one. Pé ní kété kí arábìnrin wa yìí di òmìnira lábẹ́ ẹnìkan nínú wọn. Ó ti fẹ́ bọ́ sí ibi. He is trying to put herself into another yoke. Because the question she had asked was. Orí ìbéèrè tó béèrè lọ́wọ́ arábìnrin wa yẹn. Who is your prophet? Pé ta ni wòlíì rẹ? So who is your prophet too? Ṣé o ní wòlíì kan?
she has to ask that question. ó ní láti béèrè bẹ́ẹ̀. Because all men have been subjected. torí pé a ti tẹ̀rí ènìyàn bá fún asán. We be subjected to powers that are beyond us. àtẹ̀rí ìwà balábẹ́ àwọn agbára tó lágbára jù. We must find a way out. a ní láti wá ọ̀nà àbáyọ. And you know, we are used to believing something must have caused it. ó ti wà nínú àṣà wa pé nǹkan kan ló ṣokùnfà ilé yìí. That accident, something must have caused it. ìjàmbá tó ṣẹlẹ̀ sí nìyẹn nìkan ló wà nídìí ẹ̀. I didn't greet that man very well. That's what caused it. mi ò kí obìnrin yẹn mi ò kí dáadáa láàárọ̀ nígbà tí mo jí bóyá òun ló fẹjú mọ́ mi. We are used to believing that. ó ti wà nínú àṣà wa ká gbarú àwọn nǹkan báwọn yìí gbọ́. We have been subjected to believing already. wọ́n ti a ti wà lábẹ́. So it's not a matter fún asán. of we greeting somebody or not greeting somebody. kì í ṣe pé bóyá o kí ẹnìkan àbí o kí ẹnìkan. If you decide to be greeting the whole world bó o tilẹ̀ dọ̀bálẹ̀ kí gbogbo ayé lójoojúmọ́. and be sharing whatever topics you have to the whole world. gbogbo nǹkan tó ní kó o máa fún wọn ní kọ̀ọ̀kan. For the mere fact that we have lost our kingship. ṣùgbọ́n tìtorí pé a ti sọ ọba wa nù. We have lost àti jẹ́ ọba àti sọ́nù. We have lost our dominion. a ti sọ ìjẹgàba wa nù. We have lost our rights. a ti sọ ẹ̀tọ́ wa nù. Men was sent out of God's presence. àlọ́ ènìyàn jáde kúrò níwájú Does it Ọlọ́run. make any meaning to us? ṣé ó ní ìtumọ̀ sí wa. That God said, go, jáde wájú mi. bí Ọlọ́run God said go away. Even if your parents said you should go out of their house. tí àwọn ìyá wa nípa àti ara bá sọ pé ká jáde kúrò nínú ilé wọn. Even for the spirit of rebellion, I think you should make. bí kì í bá ṣe ẹ̀mí ìṣọ̀sẹ̀ ló bà lé irú ọmọ bẹ́ẹ̀. You should make a statement to us. ó yẹ kó ní ìtumọ̀ sí. Except maybe the kind of parents that without you even apologizing, we will tell you to come back. It was a mistake. I told you to go the other time. Àfi tó a jẹ́ báwọn òbí tó yẹ pé wọ́n sọ pé ó mú ṣe mistake lẹ́ẹ̀kan níjọ inú kan bí mi ní máa padà bọ̀. Without you taking some steps. You know the way. pé nǹkan tí wọ́n sọ ni pé àti tó bá jẹ́ pé òbí bẹ́ẹ̀ tó jẹ́ pé òbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la lè pè wọ́n. tí tó jẹ́ pé tí ìgbà tẹ̀ fi irú ọmọ bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ kan gbé tọrọ gáfárà kó bẹ òbí rẹ̀ káwọn òbí yẹn tó ní kó padà wá ṣùgbọ́n tóun kọ̀ déédéé ní kó máa bọ̀ láì ṣe pé ọmọ yẹn gbé ìgbésẹ̀ kankan. So God sent us out of His presence. Ọlọ́run lé wa jáde kúrò níwájú. And we lost the dominion power. aṣọ agbára nù. But what Isaiah 3 is telling us, which leads us to the last part of this is the eternal restoration of the kingdom through the suffering of Christ. Dídá ìjọba ayérayé ìpadà nípasẹ̀ ìjìyà Jésù Kristi. We jump to the first one, dominion over sin and sinful lust. Now, lórí ẹ̀ṣẹ̀ his death and resurrection. Ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. His death, his crucifixion. Ikú rẹ̀. His burial. Àti ìkànnì àgbélébùú rẹ̀ àti ìsìnkú rẹ̀. His resurrection. Àjíǹde rẹ̀. His ascension to God's presence. Ìgòkè lọ síwájú Ọlọ́run rẹ̀. Has restored our dominion. Ó ti já ìjẹgàba wa yìí, ó ti já padà fún wa. And that's the crux of the matter today. Kókó nǹkan tá à ń sọ gan-an lónìí nìyí. That whatever has been reigning over us before. Pé ohunkóhun tó bá ti ń jẹ gàba lórí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. You know, that song, I never even knew that was how that song was. Bí orin kan. The same song I sang when we started, that song was referring to a particular person. Orin yìí ó ń tọ́ka ó ń sọ̀rọ̀ nípa ẹnìkan. Which is our nature. Our nature is to believe somebody is behind everything. Pé ẹ̀dá wa ni pé ká ṣàgbàgbọ́ pé ohunkóhun tó bá ti ṣẹlẹ̀ sí wa ẹnìkan ló wà nídìí ẹ̀. But if we can recoin that song and not make it look as if it's ẹnikẹ́ni tó ń jọba if. Tá a bá lè tú orin yìí bóyá ká tú kọ ọ̀ ká tú yí padà pé kó má jẹ́ ẹnikẹ́ni tó ń jọba mọ́. It's not somebody. Pé kì í ṣe pé ẹnìkan ló ń jọba lórí ayé wa. Ẹni tó ń ṣe bí ọba, ìfúnná ẹni tó ń ṣe bí ọba. Àwọn kan tó ti jọba ọ̀rẹ́ dì gan. Things that have become kings over our lives. Pé kì í ṣe pé ẹni tó ń jọba pé àwọn nǹkan kan gan tiẹ̀ kì í jọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ayé wa. So the first one is dominion over sin and sinful lust. Pé ká gba ìjẹgàba yìí padà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti. Romans 6:1. Ìwé Róòmù orí kẹfà. Ǹjẹ́ àwa ò àti wí kí àwa kó máa jókòó nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí i. Read verse 14 straight. Nítorí ẹ̀ṣẹ̀ yóò nípa lórí yín. Nítorí ẹ̀ṣẹ̀. This version will bring that English out. Verse 14 of Romans 6. Róòmù orí kẹfà ẹsẹ̀ mẹ́rin láàrin. For sin shall not any longer exert dominion over you.
Since now you are not under law as slaves, but under grace as subjects of God's favor and mercy. Who brought grace to us? Ta ló mú orí ọ̀fẹ́ wá fún wa? Jesus. The grace of Jesus has given us dominion over sin. Orí ọ̀fẹ́ tí Jésù mú wá yìí ó ti ṣe wá ní ọba lórí ẹ̀ṣẹ̀. Sin shall no more have dominion over us. Ẹ̀ṣẹ̀ ò ní wá jọba lórí wa mọ́. We dominate over sin and is lost in Àjọba Jesus' lórí name. ẹ̀ṣẹ̀ àti gbogbo ìfẹ́kùfẹ́ rẹ̀ lórúkọ Jésù. So maybe we will confess it. Bóyá ká jẹ́wọ́ rẹ̀. That same verse, Ẹsẹ̀ yìí. verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá ìwé Róòmù orí kẹfà. nítorí ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín. Can you say it for yourself? Kí ẹ̀ṣẹ̀ ò ní Ẹ̀ṣẹ̀ nípa kò ní lórí nípa ayé lórí rẹ̀. ayé Yeah, in mi. Jesus' name. Ní orúkọ Jésù kò ní nípa lórí ayé mi. Sin shall no more reign over my body. Ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí ara mi mọ́. In Jesus' name we are praying. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Let's support it for me to the other point. 1 John 3, Jòhánù kìíní orí kẹta verse 8. ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. 1 John 3, verse 8. Jòhánù kìíní orí kẹta. Ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èsì ni. But he who commits sin, who practices evil doing, is of the devil. Nítorí látàrí ìtìkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. For the devil has sinned, violating the divine law from the beginning. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. The reason the Son of God was made manifest, visible, was to undo, destroy, loosen, and dissolve the works of the devil. The Son of God was manifested Ọmọ Ọlọ́run farahàn. that he might destroy the works of the devil, Ó lè pa àwọn iṣẹ́ ìṣòro which is sin tí ń ṣe ẹ̀ṣẹ̀. that was as stated in the first part of that verse. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ nípa rẹ̀ ní Evil àkàrà sin àkọ́kọ́. of the devil. Bí ẹnikẹ́ni tó bá ti ń dẹ́ṣẹ̀ sí èṣù ni. So for the purpose of this sin, Torí ẹ̀ṣẹ̀ yìí the Son gan-an of God was manifested lọ́mọ Ọlọ́run ṣe wá farahàn. that he might destroy the works of the devil. Ó lè pa iṣẹ́ ìṣòro yìí run. We can confess it that you have been manifested to destroy the works of the devil in my life. A lè jẹ́wọ́ rẹ̀ pé ìwọ Jésù ti farahàn láti Ó farahàn láti pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ rẹ lórí ayé mi. You manifested to ruin the work of sin over my Over that life. child that has refused to give his life to Christ. Lórí ọmọ tó kọ̀ tó lòun ò ní You are manifested to destroy the works of the devil. Ìwọ Jésù ti farahàn láti pa iṣẹ́ ìṣòro You lórí are ayé manifested to rẹ̀. destroy the works of sin. O tún wá láti pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run. In Jesus' name we are prayed. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Second point is dominion over death. Ìjẹgàba lórí ikú. We have received dominion over death. A ti jọba lórí ikú. Romans 6 verse 9. Ìwé Róòmù orí kẹfà yìí náà sì ní ẹsẹ̀ ìkẹsàn-án. Nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú, As Jesus was raised from the dead, kò ní kú mọ́. he dies no more. Ikú kò ní ipa lórí rẹ̀ mọ́. Death no longer has dominion over him. Ikú ò jẹ kò lè jẹ gàba lórí rẹ̀ mọ́. Christ having been raised from the dead. Pé a ti jí Jésù Kristi dìde kúrò nínú òkú. The day he was raised from the dead, I was raised from the dead too. Ọjọ́ tá a jí dìde yìí nílá jí èmi náà dìde pẹ̀lú rẹ̀. Ikú ò ní jọ lára mi mọ́sẹ́. Death will no more feed on me. Ikú ò ní jọ lára mi. Death will not feed on me Death anymore. will never have dominion over me. Kò ní jẹ gàba lórí ayé mi You mọ́. know some people are because of the fear of death put themselves under what? Ẹ mọ̀ pé àwọn kan wọ́n ti torí ìbẹ̀rù ikú wọ́n fi ara wọn sí abẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. All through the days of their lives. Ní ọjọ́ ayé wọn gbogbo. He received dominion over death for Ó ti me. gba ìjọba kúrò lọ́wọ́ ikú fún mi. The earthly death, the earthly people of people of God. Ikú tara yìí. Ipe ọmọ Ọlọ́run fún and the eternal death which is the eternal separation from God Àti ikú ti ayérayé gan ìyẹn tó ń jẹ́ ìpínyà láàrin kúrò níwájú Ọlọ́run. can never reign over me again. Èyíkéyìí nínú rẹ̀ kò lè jọba lórí ayé mi mọ́. Or the separation of man from God. Àbí ìpínyà láàrin ènìyàn àti Ọlọ́run. Because as long as you have been separated from him, you are already dead. Tá a bá ti pín ọ níyà pẹ̀lú Ọlọ́run o ti kú. None of those deaths can reign over me again. Èyíkéyìí nínú ikú wọ̀nyí kò ní jọba lórí mi mọ́. Can we proclaim it? Kí a lè jẹ́wọ́ rẹ̀. Death will not reign over me. Pé ikú ò ní jọba lórí ayé mi mọ́. If there is any family experiencing Tá a bá rí ẹbí kan tó jẹ́ pé ikú ló ń jọba níbẹ̀. or there is any family they have been having dreams of death. Àbí bóyá a rí ẹbí kan tó jẹ́ pé àlá ikú ṣáá ni wọ́n You have been having dreams of talking. O kì í lànà àkósí. Death
will no more reign over me. Ikú ò lè jọba lórí ayé mi mọ́. Because I've received dominion this morning. Torí pé mo ti gba ipò ọba mi padà láàárọ̀ yìí. Let's proclaim in the mighty name Ẹ of jẹ́ ká jẹ́wọ́ rẹ̀. In Jesus' name we are prayed. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Let's support it with 1 Corinthians 15 verse 55. Kọ́ríńtì kìíní 15 orí kàndógún verse 55. ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́ta rẹ̀. Ikú, oró rẹ dà, ìfà òkú, ìṣẹ́gun rẹ dà. Oró ikú lé ẹ̀ṣẹ̀. The sting of death is sin, Àti agbára ẹ̀ṣẹ̀ lé òfin. and the strength of sin is the law. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Praise the Lord. Hallelujah. I want us to read that 7 together Fẹ́ ká ka ẹsẹ̀ yìí papọ̀. and put your name there. A wá fi orúkọ ara wa síbẹ̀. This is how you read it. Bá a ṣe kà ní ìdí. But thanks be to God Wọ́n ọpẹ́ ni fún Ọlọ́run who gives Ọpẹ́ Olúwa tó fún Kúnlé victory over death ní ìṣẹ́gun lórí ikú through our Lord Jesus Christ. nípasẹ̀ Jésù. Gbàlà. Blessed be to God Wọ́n ọpẹ́ ni fún Ọlọ́run who gives Ọpẹ́ Olúwa tó fún Kúnlé victory over death ní ìṣẹ́gun lórí ikú through our Lord Jesus Christ. nípasẹ̀ Jésù. Death will not over me again in Jesus' name. Ikú ò ní jọba lórí ayé mi mọ́ lórúkọ Jésù. If there is any family that death is knocking, we will be back now in Jesus' Ikú name. ti ń kanlẹ̀kùn, a dá padà ní orúkọ Jésù. The church of God will not experience untimely death in the mighty name of Jesus. Ìjọba ìrírí ikú èdè We put an end to the handwriting of the enemy in the mighty name of àfi Jesus. gbogbo àkọsílẹ̀ tó lòdì ní orúkọ Jésù. For the rest of the year, we cleave unto this confession, unto this power. Títí tọ́dún yóò fi parí agbára yìí lárọ̀. Even more than the end of this year, we cleave to this power. Títí láéláé tán ni kéèsì agbára yìí That lárọ̀. death will no more reign over us. Ṣé ikú ò ní jọba lórí wa mọ́? We grew up to ripe age, Àádàgbà, àádògbò, and we kẹ́kẹ́kẹ́kẹ́. live in the Lord, Àásùbẹ́ẹ̀. not untimely. We live to maturity in the mighty name of Jesus. Àdínkù ní èrè. Let's pray in the mighty name of Ẹ̀jẹ̀ àjẹwọ́ Jesus. orúkọ Jésù. Let it be reversed in the mighty name of Jesus. Orúkọ Jésù olùgbàlà ti gbé èkú mi ní ìṣẹ́gun kó òdìdì òdòdó ọdún ìjọ yìí. Ààyè ń sọ̀rọ̀ lórúkọ Jésù kó ní ìjọba nínú ìjọ yìí kó ní láàyè kò ní láàyè. Ààbò ní If there is any terminal disease Tó bá ní àrùn gbẹ̀mígbẹ̀mí. and we tell you that this is the head, Tó ti ń halẹ̀ mọ́ ike òkan ké wà I'm revoking it now in the mighty name of Jesus. aṣọ agbára irú àìsàn bẹ́ẹ̀ dasọ́ báyìí ní orúkọ Jésù. Any disease, Àìsàn káìsàn. wherever it's coming from, for Ibi the tó bá ti ń bọ̀. whatever is the name, Orúkọ kórúkọ yòówù kan máa say ṣe. we have dominion over death. Wọ́n ní a ti gba ìṣàkóso lọ́wọ́ ikú. Death will not reign over us in the mighty Ikú name ò of ní Jesus. jọba lórí ayé wa mọ́. Please proclaim in the mighty name of Jẹ́wọ́ Jesus. rẹ̀. Ìjọba Jésù ló ń jọba ikú ò ní jọba nínú ìjọ yìí. Torí pé Jésù olùgbàlà ló ń jọba nínú ìjọ yìí kó ní jọba. Lórúkọ Jésù kò ní sáàyè fún ọ̀dọ́. Ìjà mẹ́wàá sí ọ̀dọ́. Ẹnikẹ́ni ò ní sẹ́kù nínú ìjọ yìí. Ààyè ń sọ̀rọ̀ àtẹ̀gbà kó ògùn Ọlọ́run. Ẹnikẹ́ni ìjọ yóò ní sẹ́kù ìjà mẹ́wàá sí ọ̀dọ́. In Jesus' name we are prayed. Ní orúkọ Jésù la gbàdúrà. In Jesus' name we are Ní prayed. orúkọ Jésù la gbàdúrà. Ó ti rí bẹ́ẹ̀. Èdè so. We have received dominion over the powers of darkness. A ti gba ìṣàkóso lọ́wọ́ agbára òkùnkùn. The dominion of darkness. Ìjẹgàba lọ́wọ́ agbára òkùnkùn. You know, unfortunately, Mo ṣe ní láàánú. this third part has become a means of livelihood for pastors and prophets in town. Abala kẹta tá a wà yìí, ó dàbí pé ibẹ̀ ni àwọn wòlíì fi ń jẹun báyìí. And it's even hard to convince Christians now. Ó sì wá ṣòro láti lè fìdí rẹ̀ gan múlẹ̀ fún onígbàgbọ́. Bí láti yí wọn lọ́kàn padà. You have received power over darkness through the death of Jesus Christ. Pé o ti gba agbára lọ́wọ́ o ti gba agbára kúrò lábẹ́ ìjẹgàba nípasẹ̀ Jésù Kristi. Ìjẹgàba òkùnkùn nípasẹ̀ Jésù Kristi. We all know the books written now is all about die of the powers of darkness. Gbogbo wa la mọ̀ pé àwọn ìwé tó ń kọ nísinsìnyí agbára òkùnkùn. The prayer book is Àwọn about. ìwé àdúrà lóríṣiríṣi. But one thing led to another. Nǹkan kan ló máa ń. It was the sin that came in that led kejì. to our state of frustration
ẹ̀ṣẹ̀ tó ti wọ ìgbé ayé ènìyàn òun ló wá fa ìpòrúurú ọkàn tó ń dé bá wa ní gbogbo. The state of prostration like àwa ní ìdọ̀bálẹ̀ àwa ní. Gbé àdọ̀bálẹ̀ pé ìṣubú àwa lórí ìṣubú. But now the books written by most ministers now will leave the part of sin that brought this upon mankind. Ọ̀pọ̀lọpọ̀ ìwé tí àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ lónìí kò tiẹ̀ ní sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ tó mú ènìyàn wá sí orí ìdọ̀bálẹ̀ yìí. But we now focus on how to bring them from the power of darkness. Síbẹ̀ a máa sọ̀rọ̀ pé bá a ṣe lè gbà wọ́n kúrò nínú agbára òkùnkùn yìí. But we've all known, even without reading any verse on this part, Láì tilẹ̀ ka ẹsẹ̀ kankan lórí eléyìí. we've all known Psalm 110 verse 1. Ìwé orin Dáfídì orí Don't sit down at my right hand ó ní gbòkú lọ́wọ́ till I make all títí tí màá fi gbogbo without any exemption láì sí àyọkúrò níbẹ̀ under your gbogbo àwọn ọ̀tá rẹ̀ sí abẹ́ ìjìṣẹ́ rẹ̀ under my feet. lábẹ́ ẹsẹ̀ mi. Let's read Bible. Let's read. Olúwa wí fún Olúwa mi pé ìwọ jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi sì sọ àwọn ọ̀tá rẹ̀ di àpótí ìtìsẹ̀ rẹ̀. Let's read John chapter 12 verse 30 to 35. Yohanu orí kejìlá ẹsẹ̀ ọgbọ̀n sí kejìlélọ́gbọ̀n. Yohanu orí kejìlá. Jésù sì dáhùn wípé ìṣe nítorí mi ni òun yìí ṣe wá bí kò ṣe nítorí yín ní ìsìn ní ìdájọ́ ayé yìí dé ní ìsìn ilé ayé lé aládé ayé yìí jáde. The ruler of this world was cast out of the world immediately. Àti lé ọmọ aládé ayé yìí jáde lẹ́sẹ̀kẹsẹ̀. He died and resurrected. Ní kété tí Jésù kú tó jíǹde. Immediately he died and resurrected, the ruler of the world over my life has been cast out. Ní kété tí Jésù jíǹde, ẹni tó ń ṣàkóso nínú ayé mi, òun náà àti lé òun náà síta. I've been restored as king. A ti dá mi padà gẹ́gẹ́ bí ọba. I've been restored as son. A ti dá mi padà gẹ́gẹ́ bí ọba. I've been restored as priest. A ti dá mi padà gẹ́gẹ́ bí àlùfáà. I've taken my rightful place. Mo ti wá gba ipò tó yẹ kí n wà níwájú Ọlọ́run. Dominion over causes. Ìjẹgàba lórí ẹ̀gún. Sickness, untimely death. Àìsàn, ikú àìtọ́jọ́. We have received dominion over causes. A ti gba ìṣàkóso lọ́wọ́ ẹ̀gún. Known or known. Èyí tá a mọ̀. Generational causes. Àwọn ẹ̀gún ìran. Family causes. Ẹ̀gún inú ẹbí. Even the curse of God upon mankind. Èyí tọ́lọ́run gan ti ẹ̀gún lé ènìyàn. We have received dominion over it. A ti gba ìṣàkóso lọ́wọ́ rẹ̀, a ti gba ìjẹgàba lọ́wọ́ rẹ̀. Jeremiah 30 verse 17. Ìwé Jeremáyà orí 30 ẹsẹ̀ 17. Jeremáyà orí 30. Nítorí èmi ò fi ọ̀já ìmúláradá lé ọ èmi ò sì wú ọgbẹ́ rẹ sàn bí Olúwa wí nítorí wọn ò pè ọ́ lé ẹni tí a lé jáde Síónì tí ẹnìkan kò ṣàfẹ́rí rẹ̀. Thank you, man. So sickness, which got dominion over us from our fall. Àwọn àìsàn tó ti jẹ gàba lórí wa nípasẹ̀ ìṣubú wa. Has been sent party. Gbogbo wọn láti palẹ̀ wọn mọ́. And we have received dominion over it. A sì ti wá gba ìjẹ gàba lórí rẹ̀. I want us to confess again. Mo fẹ́ ká jẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ṣé kò tí rẹ̀ wá? Tó kù, we are not tired. Àbá fẹ́ jẹ́wọ́ mọ́. Or we don't want to confess it. That sickness will no more have dominion over my body. Pé àìsàn ò ní ráyè nínú ara mi mọ́. Sickness. Àìsàn káìsàn. Wọn ò ní ráyè nínú àgọ́ ara mi mọ́. Sickness will never have dominion over my body. Àìsàn ò ní jẹ gàba lórí àgọ́ ara mi mọ́. In Jesus' name we are prayed. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Let's start concluding. We have received our dominion through his suffering. A ti gba ìjẹ gàba wa nípasẹ̀ ìjìyà rẹ̀. And we've all known that after the suffering, gbogbo wa la ti mọ̀ pé lẹ́yìn ìyà. His glory. Ògo ló máa ń tẹ̀lé. So we have to live a life of glory. A ní láti máa gbé ìgbé ayé ògo. And a life of dominion. Àti ìgbé ayé aṣẹ́gun. To convince us more. 1 Corinthians 3 verse 21. Ká lè fìdí rẹ̀ múlẹ̀. 1 Corinthians 3:21. Kọ́ríńtì kìíní orí kẹta ẹsẹ̀ ìkọkànlélógún. Nítorí náà kẹ́nikẹ́ni má ṣe ṣògo nínú ènìyàn nítorí tí yín lé ohun gbogbo. What's he saying there? All things are. Pé tiwa ni ohun gbogbo. All things are. Tiwa ni ohun gbogbo. Láìsí Paul tàbí Àpólò tàbí Kéfà
tàbí ayé tàbí ayé tàbí ìyè in this world. tàbí ìyè. tàbí ikú Ìyè jẹ́ tèmi. Life is mine. tàbí ohun ìsinsìnyí Tàbí dẹ̀dẹ̀. tàbí ohun ìgbà tí ń bọ̀ Things present tí nínú gbogbo wọn or things to come. Àbí àwọn ìgbà tó ẹ̀yin pọ̀. sì ní ti Kristi All are yours. Kristi sì ní ti Ọlọ́run. All are mine in Jesus' name. Pé tiwa ni ohun gbogbo ní orúkọ Jésù. So what I say this morning is that Ohun tí à ń sọ láàárọ̀ yìí nìyí. accept the kingdom of God within you. Gba ìjọba Ọlọ́run láàyè nínú ara rẹ̀. Believe Him as your Lord and Savior. Gbà á gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀. Yield yourself unto Him. Jọ̀wọ́ ara rẹ̀. So His kingdom is not far off again. Ìjọba rẹ̀ ò jìnnà mọ́. Luke 17 verse 20. Ìwé Lúùkù orí kẹtàdínlógún ẹsẹ̀ ogún rẹ̀. His kingdom is no more far off. Ìjọba rẹ̀ ó ti súnmọ́ tòsí. Luke 17:20. Ìwé Lúùkù orí kẹtàdínlógún ẹsẹ̀ ogún. nígbà tí àwọn Farisí bíi pé nígbà wo ni ìjọba Ọlọ́run yóò dé The Pharisees were asking, ó dá wọn when lóhùn is the kingdom of God? When the kingdom of God should come? Is that KJV? Wọ́n ń bi í pé nígbà wo ni ìjọba Ọlọ́run yóò Another dé. version. Let's know the question you're asking me. Another version of that Bible. Luke 17 verse Ìwé 20. Lúùkù orí kẹtàdínlógún ẹsẹ̀ ogún yẹn wọ́n bá wa kà á ní èdè mìíràn àbí ní ẹ̀yà Bíbélì mìíràn. Asked by the Pharisees, Uh-huh. when the kingdom of God will come, When the kingdom of God would come. So what was his answer? he replied to them by saying, the kingdom of God does not come with signs to be observed, It does not come with signs to be. or with visible displays, Wá pẹ̀lú àmì. Uh-huh. or with visible displays, Uh-huh. nor will people say, look, here it is, or see, it is there. For behold, the kingdom of God is within you, Where's the kingdom of God? Níbo ni ìjọba in your heart, Ọlọ́run báyìí? Where is the kingdom of God? Níbo ni ìjọba Ọlọ́run wà? and among you, The Lord. surrounding you. Hallelujah. Somebody splitted the word kingdom into the king and his domain. Ẹnìkan ló pín èdè tí wọ́n lò ló pín sí méjì pé And ọba domain. àti ibi tó ń ṣàkóso lé lórí. So my heart Ọkàn mi is his domain. ibẹ̀ gan ló ti ń ṣàkóso. So the king reigns in my Bí heart. ọba ń jọba nínú ọkàn mi. So my heart has become the kingdom of God. Pé ọkàn mi ó ti di. So when you Ọba ń see jọba me lé on lórí. the street, Tó o bá rí mi lójú ọ̀nà, you are seeing a king. o ti rí ọba. I have light. When you are seeing me, you are seeing the kingdom of God in me. Tó o bá ti rí mi, o ti rí ìjọba ọ̀run nínú ayé mi. So if your heart, maybe you go out this evening, Bóyá tá a bá jáde ní or ìrọ̀lẹ́. maybe when you go out this evening, Pé tá a bá ti jáde ní ìrọ̀lẹ́ yìí, kì í ṣe bóyá tá a bá jáde. because you go out this evening. Torí pé à jáde ní ìrọ̀lẹ́ yìí. When we go out Tá a bá ti jáde for evangelism this evening, fún ìhìnrere ní ìrọ̀lẹ́ yìí. if your heart, Bóyá ń wá béèrè. this kingdom of God you are talking about, Ìjọba Ọlọ́run tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀. where is it? Ibo ló wà? What will you tell them? Kí là wá sọ fún wọn báyìí? The kingdom of God is here. Pé ìjọba Ọlọ́run òun nìyí. You are seeing a king right in your O house. ti rí ọba nínú ilé rẹ̀. Because the king of kings is reigning through me. Torí ọba àwọn ọba ó ti ń ṣàkóso nípasẹ̀ mi. 1 John 5 verse 4 and 5. Yohánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin sí karùn-ún rẹ̀. 1 John 5 verse 4 and 5. Yohánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin sí karùn-ún. Let's Nítorí read that, olúkúlùkù because that's the concluding verse. for Àákà today. àpapọ̀ ni. Yohánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹrin sí Can karùn-ún. we start now? nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run Nítorí olùkúgbà ní sáà bí Whoever nípa is ti born of Ọlọ́run. God ó ṣẹ́gun ayé is victorious over èyí the sì ni world. ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé And this is the victory that conquers the world. àní ìgbàgbọ́ wa Even our faith. àní ẹni tí ó ṣẹ́gun ayé Who will see that is victorious over bí kò sí ẹni the tí ó world? gbàgbọ́ pé Does he who believes that ọmọ Ọlọ́run ni Jésù ṣe. Jesus is the Son of So if you God? are here this morning and you are yet to believe that Jesus is the Son of God, Bí ẹnikẹ́ni bá wà níbí láàárọ̀ yìí tó ò tí ì gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ló you are yet to overcome the O world. ò tí ì borí ayé o. You are yet to have the kingdom in O you. ò tí ì ní ìjọba nínú rẹ. And I believe it is good. Mo mọ̀ pé ó dára. You are missing a lot Òun pàdánù lọ́pọ̀lọpọ̀. by not having the kingdom in you. Pé o ò gba ìjọba yìí láàyè nínú rẹ.
But if you have accepted him as Lord and Saviour, tó o bá ti wá gbà gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà. you are going out this morning with that conviction. o wá jáde lọ láàárọ̀ yìí pẹ̀lú ìdánilójú. You are highly convinced pé ó ti já ọ lójú. ó kalẹ̀ nínú ọkàn rẹ̀. that I'm a king. pé ọba ni mí. And the kingdom of God has been restored in me. bí a ti dá ìjọba ọ̀hún padà nípasẹ̀. And nothing. kò sí ohunkóhun. Things seen, èyí tá a rí. things unseen, èyí tá a rí. things present, èyí tó wà nísinsìnyí. things not yet present, àti èyí tí ò sí nísinsìnyí. can rule in my family. pé èyíkéyìí inú wọn ò lè jẹ gàba nínú ẹbí mi mọ́. Sickness cannot rule in my family. àìsàn ò lè jẹ gàba mọ́. Poverty cannot rule in my family. òṣì ò lè jẹ gàba mọ́. Failure cannot rule in my family. ìkùnà ò lè jẹ gàba nínú ẹbí mi mọ́. Let's rise up on our feet ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ and proclaim it in Jesus' ká name. jẹ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀. lórúkọ Jésù èsùn ajẹ́ gàba lé mi lórí mọ́. lórúkọ Jésù ò lẹ́tọ̀ọ́ lórí ayé mi. lórúkọ Jésù ò lè jẹ gàba lé mi lórí o. olúwa ló fi níjọba. Ní orúkọ Jésù. olúwa ló fi níjọba. ló fi Olúwa níjọba. gba àdúrà rẹ̀. Jesus name our Lord. Ìyàgbé yẹn kó kanlẹ̀ dáadáa. Amen. Ìjókòó díẹ̀ jẹ́wọ́ yẹn náà làá fi ìjókòó tá a fi máa lọ lé. We will confess before we go. Ọmọ aládé ayé, Prince of this world, iṣẹ́ ìsìn works of Satan tí a parun that were destroyed tàbí ikú Jésù Olùgbàlà. for the death of Christ, our Savior. Kẹ́nẹ́ kan ló jọba nínú ọkàn wa báyìí tọ́lọ́run fẹ́ kó jọba. God wants Bí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ráàyè, once the word of ilé God gbígbé comes, ìpè lákòókí ẹ̀rí tí wọ́n ń gbé kiri ní ìjọsìn. the word of Ògo God Ọlọ́run á comes sì upon dìbò them. pátápátá. Then the glory of God will overshadow you. Pé Ọlọ́run ó bójú ẹ̀ látọ̀run. That God looked down Ó from rí pé heaven. ọ̀rọ̀ tó ń sọ yìí ó wọlé. He discovered Okay, this word I'm going more. and you believe it in your heart. Fún ọ náà lẹ̀ ó dá ọ lójú pé ọkàn rẹ̀ mú ọ̀rọ̀ And yìí you are dá. sure that your heart, Pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀. that Jesus died for our Wọ́n ṣe ń sins. kà sí wa nìyí. Ó kú nítorí ẹ̀ṣẹ̀. He died. Apá ọlá nítorí àìṣedé. You were wounded from iniquity. Mi ò ní jìyà ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ And you no Ọlọ́run. more suffer for sin before God. Ẹ̀jẹ̀ Jésù tó. The blood of Jesus is sufficient. Ẹ̀jẹ̀ Jésù ṣẹ́gun. The blood of Jesus. Nítorí náà ẹ ò ní jọba nínú ọkàn mi mọ́. Therefore, sin will no more rule in my Ẹ̀ṣẹ̀ ò ní heart. jọba nínú ọkàn mi Sin mọ́. will no more rule in my heart. Ẹ̀ṣẹ̀ ò ní jọba nínú ayé mi Sin will no mọ́. more rule in my Torí ẹ̀jẹ̀ life. Jésù wọ ẹ̀ṣẹ̀ mi. Because the blood of Jesus Mo was ní àyè lọ́dọ̀ Ọlọ́run. I have access to the Mo presence ní of àyè God. lọ́dọ̀ I have Ọlọ́run. access to the presence of God. Àṣẹlò àwọn akọ̀bá ẹ̀mí tó You will now náà come wàá out. gbórúkọ Jésù Call the name lẹ́ẹ̀mẹ́ta. of Jesus. Iṣẹ́ ìṣòro ayè nínú ayé mi Work mọ́. of Satan. Ọmọ aládé ayé yìí ó ti jáde Prince òní of ráyè this nínú ayé world. mi. Cast away. Àti ilé ọjáde ò lè wọlé sí mi lára. Cast away. You can't have access to Lórúkọ Jésù àti ilé ọjáde You will cast away. You will not have Torí ọ̀rọ̀ Jésù wọlé. Because the word of God Ẹ̀jẹ̀ entered. Jésù wọ ẹ̀ṣẹ̀ mi. The blood of Jesus wash away my sin. Mi ò ní ẹ̀ṣẹ̀ níwájú I Ọlọ́run. have no sin in the presence of Ìwọ God. iṣẹ́ ìsìn jáde. The works of sin. Jáde. Move Kò out. ráyè nínú ayé mi mọ́. No chance for you. Nísinsìnyí àti ilé ọjáde. Now you be cast Àti ilé out. ọjáde. You be cast out. Àti ilé ọmọ aládé ayé yìí jáde. The prince of this Kò ráyè cast nínú ayé mi away. mọ́. You have no chance in Iṣẹ́ life. ẹ̀jẹ̀ ò ráyè mọ́. The works of Ìgbà tẹ́sán ti sin. ráyè ìṣú ò ráyè mọ́. One sin that no Kò access in my life. ìjọba lẹ́nu lórí mọ́ ò lè darí ayé mi mọ́. You cannot do out Kò of lẹ́pà my kankan life. nínú ètò ayé mi mọ́. You have no part in my life anymore. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' Akọni name, ni ó ní. amen. Come down. Lórí ẹsẹ̀. Ọ̀run ti sọ̀kalẹ̀ sínú ọkàn. Ìjọba Ọlọ́run ti sọ̀kalẹ̀ sínú ọkàn. Glory of God. Glory of Jesus, my Savior, I know. Oh, what a wonderful, compassionate friend. You made the needs of my heart. Father, be flying with joy
I'm telling me cause it's my trouble till I hello big time and calling my Ògo Ọlọ́run ló sì dìbò. Ògo Ọlọ́run ló sì dìbò. Glory of God overshadow me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára. In Jesus' name, our Lord we pray. Sit down. Ó dá wa lójú pé ó ní tí a bá ti gbé ohun sókè kó òun ayé. Ó ní Jésù wà lónìí. Where is Jesus today? Mo ló wà lónìí. Where is Jesus today? Mo ní àwa tí a rà padà wà lónìí. Where are the redeemed? Ó lóun fa gbogbo èèyàn sí. He withdraw all men. Not to Ẹni bá ti wá gbàgbọ́. Anyone who believes in. O ìṣẹ́ ní ilẹ̀ mọ́. You are no more. Mi ò ṣẹ́ ní ilẹ̀ mọ́. mi ò ṣẹ́nu lẹ̀ mọ́. Mi ò ní wọ́ lórí ilẹ̀ mọ́. Mi ò ní dàyàbó lẹ̀ mọ́. Mi ò ní dàyàbó lẹ̀ mọ́. A ti fà mí sókè sórí ìtẹ́ Ọlọ́run lónìí. A ti gbé mi sókè sórí ìtẹ́ Ọlọ́run lónìí. Mi ò ṣẹ́ ní ilẹ̀ mọ́. Mi ò ṣẹ́ ní ilẹ̀ mọ́. Ọlọ́run ọ̀rọ̀ mi ṣẹ́ ní ilẹ̀ mọ́. Èmi ṣẹ́ ní ilẹ̀ mọ́ nípa Ní orúkọ Jésù mo gbàdúrà. Amen. Ẹgbẹ́ ló máa fi jẹ́ kẹ́ni wí kan tó rìn nínú ayé tẹ́ bá ti gbọ́rùn yìí yẹn. All those things that are working in the world. Àwọn ẹni ilẹ̀ tó wà fún àwọn ajínigbé, àwọn apani, àwọn àìsànkáyẹ̀sì. Orí ilẹ̀ nìyẹn ti ń rìn tó lẹ̀ yẹn wà. Yóò gbogbo ilé tẹ́ bá ti gbọ́rùn yé òun ilé ìfọ́lá ti dé òun kẹ́nẹ́kẹ́ ti dé òun. Ó wà fún àwọn ẹni ilẹ̀. Bí òun ṣẹ́ ní ilẹ̀. Bí òun ṣẹ́ ní ilẹ̀. A ti fà mí sókè kúrò ní ayé. Nítorí náà gbogbo àmì ajínigbé olè tó ń jà gbogbo àrùn tó ń rọ́bà èèyàn tó ń jà wàhálà tó ń jà lórí ayé yóò nípe nínú rẹ̀ mọ́. Yóò nípe nínú rẹ̀ ọ̀ fàmí máa wò nílẹ̀ èdè. A ti fàmí sókè kúrò ní ayé. I've been lifted up from the world. Ní orúkọ Jésù Olúwa wa ní agbára. Jesus name I Jẹ́ ká will pray. fi ọwọ́ ẹ̀sìn tí àwọn ní. Agbára tó gbé Jésù dé kúrò ní òkú. That raised Ká Jesus gbogbo ìjọba above all kingdom. àti ọlá àti oyè àti orúkọ. Ó gbé ní sókè ga ju gbogbo orúkọ above every other orúkọ tó ń name. mìyàn lára láyé ìkan ò ní ìjọba lébi The name that is suppressing lórí ẹsẹ̀ rẹ̀ gáàjí gbogbo ìjọba above gáàjí gbogbo ìjọba àti ọ̀la all principalities gbogbo àti ìnira kínira ìjọba kéjọba lórí ilẹ̀ all kingdoms. ìjọba kéjọba lórí Any ayé kingdom upon this gbogbo earth. tó ń jọba lórí ọmọ ẹ̀kọ́ ní Anything ìjọba lébi lórí oppressing man, we no more oppress ẹ̀ ní me. ìjọba lébi lórí We will not have agbẹ́bí fóònù gáàjí gbogbo ìjọba I'll be exalted and call for power. ọba ni mí ọba ni mí torí bẹ́ẹ̀ ta ṣe bí mi torí bẹ́ẹ̀ mo ṣe wá sí ayé. I was born. ó ní ọ̀ni ó ní ìwọ́ wí torí bẹ́ẹ̀ ta ṣe bí torí bẹ́ẹ̀ mo ṣe wá sí ayé. For this purpose, torí bẹ́ẹ̀ ni mo ṣe wá sí ayé. for this purpose I came to torí bẹ́ẹ̀ ni mo ṣe wá sí ayé. this reason I came to this ẹ ò ní jọba lé mi lórí wọn. no rule over my life. orúkọ kórúkọ ìnira kínira wàhálà kí wàhálà lórúkọ Jésù ẹ ò ní jọba lé mi lórí No wọn. rule over my life anymore. ó lóun yóò ní èso làálàá rẹ̀ inú rẹ̀ yóò ṣe dùn. You see, èso làálàá rẹ̀ ni mí inú rẹ̀ ń dùn láàárọ̀ yìí pé mò ń jọba. you are happy that inú rẹ̀ ń dùn pé mò ń jọba èso làálàá rẹ̀ ni pé ara mi padà. these are the a ti rà mí padà a ti rà mí padà a ti dá ìjọba rẹ̀ padà. Your kingdom làálàá rẹ̀ ni pé ká ara mi padà. Your labor is for me to be restored. mi padà èso làálàá ọwọ́ rẹ̀ ni pé àwọn òfin mọ́. Labor of your labor. Bẹ́ẹ̀ni, èso làálàá ọwọ́ rẹ̀ nìyẹn inú rẹ̀ dùn lọ́wọ́lọ́wọ́ pé mò ń jọba lórí. You are happy pé ìṣẹ́ ìjọba lé mi lórí that èso làálàá rẹ̀. no more ruling over my olóhùn life. yóò mú ọjọ́ rẹ̀ gùn. That we bẹ́ẹ̀ni produce. yóò ṣẹ́kúmọ̀ èmi náà ò ní ṣẹ́kúmọ̀ No nípa more ọjọ́ rẹ̀. premature death anymore. ìfẹ́ ọlọ́run ń ṣẹ ní ọwọ́ rẹ̀ ìfẹ́ ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ mi ìfẹ́ ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ mi èdè rẹ ní pé kí ìfẹ́ ọlọ́run kí ó ṣẹ ní Your ọwọ́ purpose is for your plan to be ìfẹ́ ọlọ́run fulfilled. yóò ṣẹ ní ọwọ́ mi Your law will be fulfilled in my àkọọ́lẹ̀ hand. ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ mi Plan will be fulfilled in my hand. ìfẹ́ ọlọ́run yóò ṣẹ ní The ọwọ́ love mi of God will fulfill in my hand. wọ́n mú ọjọ́ mi jù He will prolong wọ́n my mú days. èso làálàá tẹ̀mí náà ń ṣe nínú The sẹ́yìn fruit of my wọ́n labor mú ọjọ́ and mi jù the ìfẹ́ ọlọ́run yóò ṣẹ ní ọwọ́ mi. The love of God will be fulfilled in my hand. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni àdópẹ́. Bàbá àdópẹ́ gidigidi láàárọ̀ yìí. Lord, thank you so much for this morning. Iṣẹ́ ńlá ló ṣe fún wa. Done a great job for us. Pé ò dá wa padà síwájú rẹ̀. For the restoration to your presence. A ò ní ráre mọ́. You no more fraud.
ní ti ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. of the issue of sin. Ẹ̀jẹ̀ ń bẹ lórí The Lord is on the throne. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀, ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀jẹ̀ májẹ̀mú bẹ̀, ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Nítorí ẹ̀jẹ̀ tí ń bẹ lórí pẹpẹ. Ilé tí àwa gbẹ́kẹ̀lé. Àkọlé ẹ̀jẹ̀ wọ̀ sí níwájú rẹ̀ mọ́. All document of sin, of our sins, no man your presence. Jésù òtítọ́ pọ̀pọ̀pọ̀ fún ọ. Jesus is sitting right there Àìmọ̀ in the hands of God. nínú ayé. Peradventure, Àwa ní alágbàwí kan. Gbogbo ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ bá wọn lórí orúkọ wa láàárọ̀ èkó ní pẹ́pà rẹ̀. Gbogbo òṣìṣẹ́ tó lọ síwájú wa tó lọ fẹjọ́ tó every láàárọ̀ yìí. accuser, Lẹ́tí pèrìbà. Gbogbo èdè tó lò tó kọjá tó máa yẹ nìkan torí ẹ̀jẹ̀ Jésù. Torí olórí àlùfáà àgbègbè lẹ́tí pèrìbà. Lẹ́tí pèrìbà àti ní orúkọ Jésù, torí òde gbà wá. you deliver us. Ó yẹn ní búburú lé wa lẹ́yìn. You never chosen any evil people against Kìnìún ká jẹ kàbọ̀ fà wá sókè ká jọba. You said we should rule. You Ó ní Ọlọ́run àlàáfíà the God of peace, yóò tẹ Sàtánì mọ́lẹ̀ lábẹ́ tread rẹ̀. upon Satan. Orí ọ̀tá lẹ̀ ẹ̀ máa gbà kọjá. God, Orí ogun àdílẹ̀ ẹ̀ máa gbà God kọjá. upon evil forces. Torí àti gbà wá lọ́wọ́ agbára òkú. For we've been delivered from the power Àti of gbé ìjọba wa lọ sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. peace have been Àbájé yòókù lọ́wọ́ ọ̀tún lókè. Nítorí bẹ́ẹ̀ ẹ ga ju gbogbo ìjọba. Ẹ ga ju ìnira. Ẹ ga ju àìsàn. Ẹ ga ju ìfọwọ́tàlẹ̀. Ẹ ga ju wàhálà. Ẹ ga ju àìní. Ẹ ga ju àìbímọ. Ẹ ga ju ìlọ́kọ. Ẹ ga ju ìníṣẹ́. Inú ayé nìyẹn ti ń rìn. Ẹ ga ju yẹn lọ. Ẹ ga ju jàǹbá gbogbo. Ẹ ga ju jàǹbá gbogbo. Hallelujah. Ìyá ò ṣe pín in tó wá. That is not our portion. Ìnira ò ṣe pín in tó wá. Amen. Diabetes ò ṣe pín in tó wá. Amen. Tí ẹ bá wà ìjáde lórúkọ Jésù. In the name of Jesus. Kòkòrò kí kòkòrò ẹ jáde lórúkọ Jésù. In the name of Jesus. Ọ̀nà tẹ bá wà lẹ̀ ẹ̀ bá lọ. Amen. Ọ̀nà tẹ bá wà lẹ̀ ẹ̀ bá lọ. Amen. You come to Torí us. Jésù jọba nínú ayé wa. Jesus is reigning in our Òun ló lè jọba. Ó ti gbé ìjòkó rẹ̀ kalẹ̀. He has set up seed. Èsì ò lè kọ́lé kì í jẹ́. Èsì ò lè kọ́lé tí Jésù kọ́lé àwòrán. Èsì ò lè kọ́lé tí Jésù orúkọ Jésù àwòrán. Èsì ò lè kọ́lé tí Jésù. Kíkí tí bàbá mi ò bá gbìn. Any plant Ó ní àwọn fàṣù àtẹ̀fàdé tú. Àtẹ̀fàdé tú. Bí ẹ bá ń gbìyànjú ìmí, ó dàbí igi orí ilé tí ò ní gbòǹgbò, yóò gbẹ dànù. Amen. A ò ní fún yín, Amen. a ò ní gbè yín, Amen. ẹ ní fi gbòǹgbò mú. Amen. Ẹ̀wọ̀n ló fẹ́ tìjọba Nàìjíríà. that is concerning the kingdom. Ariwo ń lọ ẹ̀mí mọ́nà tó rán wa Holy létí. Spirit is reminding us. Nítorí náà gbogbo ìjọba Mùsùlùmí tó fẹ́ jọba nípa lórí àwọn ènìyàn yìí. Ìjọ ní bí gbogbo ẹni tí ò bá gbọ́ Anyone that orí ọ̀la ẹ̀ láti gbé. Ẹni tí ò bá gbà kẹ́kọ̀ọ́ anyone who disobey warning, àti àyà nídìí rẹ̀. the throne will be taken off him. Bàbá ọba dáre ni ọba tó bá ta Jésù adé apẹ́ lórí. Any king that accepts Christ, Ọba tó bá ta Jésù. anyone Ayé àṣì lórí rẹ̀. will be the throne. Eléyìí tí ò bá fi tiẹ̀ ṣe adé àṣì lórí rẹ̀. Èyí tó bá fi tiẹ̀ ṣe adé apẹ́ lórí rẹ̀. Ìjọ ni afọbajẹ. Ọ̀gá òfo ló ń ṣe olórí nínú ìjọba òun. Ruling among the Á kingdom of ṣèjọba fún men. ẹni tó wù. This kingdom Èyí tí ò bá ti gbà ọ́ láyè kájọ́ sí lórí rẹ̀. Ìwọ lọ́ba, Yes. ìwọ lolúwa, Yes. ìwọ ní tiwa. Yes. Àwa náà jẹ́ tẹ̀rẹ̀. Yes. Àwa ní ènìyàn rẹ̀. Yes. Àwa ní pápá oko rẹ̀. Yes. Àwa tó tọ́jú ní ayé. Àwa tó tókù sí ní ayé. Ebi à ń ṣe màlúù ní òun tọ́jú. God taking care Ló of it. fọ́ ní pátápátá nítorí ti yín. Gbogbo ẹ̀jẹ̀ màlúù tó ń padà nípa yín lẹ́nu mọ́. Amen. Us that is stretching the
You see, Parí you ẹ̀ don't be silent. bí kì bá ń jà ayé. ìrànwọ́ olùlà ó dájú. Bára bá ní ayé. ara ò ní lè dé mo jẹ. Wípé níwájú olúwa ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ìrèlè tó jáde lójú sí olóyọ̀wọ̀ mi. Ilé wa mẹ́rin. Jesus name we pray. Amen. Amen 3 times. Amen. Amen.